Да. Aliu ati ati ola iya en la ba en la soro so ale en la soro yan daruko rin yan daruko rin teddy yan daruko rin so yan wa so ko yan daruko rin koko ni re pe kan gba yin ejo igba mi o oko mi leleyi o won ti ba gbogbo eje patapata ko si kankan to ku be patapata ati ope ati koko ati obi ati ogede gbogbo e won ti ba gbogbo eje o awon china ni won de so pe lati palace ni won ti wa palace bo palace ife ni won ti wa pe kabesi pe o ti gba obitibiti owo pe won ti fun ni po won de inform anybody won ti ba ti wa je o ise agbe ta gbojule e se bi ni ka o di keji na tun wa o ni o na ti ba je o di keji na nibi ti aduro si ba nibi ibi ta aduro si won ma wu gbogbo e lo ba e loko odi keji won tu gbogbo oke yi won tu gbogbo e ba e won wu gbogbo e lo so ko si gangan to ku fu amo wa de le jale ise agbe la nse agba wa o bo omo Nigeria esanu wa o kilo ruko yin excavator ti won gbe wa niyan excavator to gbe wa niyan to fi wu gbogbo to fi wule kilo ruko yin to de gol na ibadan mo ti wa olaya loruko mi omo mo dupe olowo e bete so, ni bi e be ni awa lo ni bi bayi titi lo de ikogun be titi lo bayi ti lo kan omi stream is a very small stream olowa be onu won pe ni o na won so pe odo yi ni erin la o ni awon so pe it is a very big river and it's not a river o ni omi pese pese ni omi pese pese ni nigba ti won ba gbe excavator won de be ton ba bere ti wu ton ba bere si expand e yo wa di odo a wa di odo nla won wa so pe odo nla ni oni very small stream omi ni gbogbo aba wa de mu oni ni si won ti ba omi won ti ba je fun wa ko si bo olu ko si kankan omi la ma fi we ohun na la ma mu won ti ba je se ti gbogbo e bayi o e ti di bayi o ah gboju le kankan mo ko si kankan ta tun ni mo ah mo le ja o ah si le jale iṣẹ́ àgbẹ̀ la ń ṣe láyìn láyò ẹ̀yin náà la sọ pé ká padà sóko ká máa iṣẹ́ àgbẹ̀ a tún iṣẹ́ àgbẹ̀ ń tán àwọn kan tún wá kó ra wọn wá láti china wọ́n tún wá ń wú gbogbo ẹ̀dànù just like that ẹ dákun ẹgbà wọ́n ọmọ nàìjíríà o àwọn bàbá ẹ wò wọ́n bá ti sọ wọ́n di aláìníṣẹ́ gbogbo kókó wọn lápapẹ̀ wọ́n ti wú gbogbo ẹ̀dànù àwọn àgbàlagbà ni ilé iṣẹ́ wo ni ìkọlùkọ ilé iṣẹ́ wọn ìbọn náà ti wá àwọn sáínà ni o ẹ dákun ẹgbà wá o ìtàlétọ̀ wọn lélẹ́ yo about 3 kilometers.